ṣé adé ọ̀gá, ó ṣé ìyìn yẹ ọ́, ó ṣé Bùkọ́lá adé ọ̀gá. Ó ṣé o bàbá, ó ṣé o adé ọ̀gá, ó ṣé o bàbá, ó ṣé o. Ohun rere ni láti máa tayé ọjọ́ wa, ó lè máa fọkàn wá sípa ọgbọ́n. Ìwé mímọ́ fi yé mi o. Nítorí Bùkọ́lá Ọ̀yáwọ̀yé ló gbé wa débí, ó ṣọjọ́ ìbí lónìí. Bó ti ṣe tèyí, wá ṣe tọdún tó ń bọ̀, ìgbà ọdún kan ni. Wo ikú kan ò ní pa ọ́ Bùkọ́lá, àrùn kárùn kan ò ní gbé ọ dé. Láṣẹ Elédùmarè, wá gbórí ilẹ̀ iṣẹ́ ohun rere. Aṣọdúnmọ́dún, aṣoṣùmọṣù, Bùkọ́lá máa jókòó máa yọ̀. Bàbá ti dá ọ sí, bàbá ti dá ọ sí. Happy birthday to you, many happy returns. Bùkọ́lá Ọ̀yáwọ̀yé yìí, ó ṣọjọ́ ìbí lónìí. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Ìwọ ló ṣe yìí, ìwọ ló ṣe yìí. Wá ṣe tọdún tó ń bọ̀, lágbára Elédùà. Ikú kan ò ní pa ọ́, àrùn kan ò ní gbé ọ dé. Bùkọ́lá Ọ̀yáwọ̀yé yìí o. Ó ṣé o bàbá, ó ṣé o bàbá, ó ṣé o adé ọ̀gá o. Lórí ayé Bùkọ́lá o. Gbàgbé aláhùn ará. Bàlùkò bá fẹ́ aláhùn oṣù o. Bọ́mọ kékeré aláhùn ìgbé bá wọn lọ́kọ̀ ọ̀kẹ́ o. Aláwọ̀ ẹni wọn làhùn lórúkọ Ọlọ́run ọba kọ́dá ayé o. Paríparí ọlá o. Ọba mi ti parí ọlá sínú ọlá fẹ́ ní tó lọ́lá. Lónìí mo rí bá kíbà mi ṣe o. Àwẹ̀ ní orí kìlẹ̀ mi ń jẹ. Ọmọ òjé tó ní ìpẹ̀tùsọ̀kúndò ló jẹ́ ọmọ arọ́ ti wẹ̀ bí òjò. Nítorí Bùkọ́lá o. Ọ̀yáwọ̀yé màmá Zubo mi o. Tó sọdún lónìí mo wá kí o. Ọlọ́dún ẹ̀mọ́dún rẹ̀ lọ́dún bọ́dún bá ti dé ó sì dá mi lójú. Ó yá mọ̀ tiẹ̀ nínú afárá o. Yé gògó mọ̀ tiẹ̀ láàtàn o. Ejò lọ́mọ tiẹ̀ náà pa ọjà rẹ̀ àṣẹ̀yìnsà mọ́dún o. Ọdún rẹ̀, ọdún gbẹ́gà ló mọ̀ bá wọn ṣe. Bùkọ́lá o, wọ́n fọwọ́ dórí ẹ̀ mú. Dúpẹ́ lọ́wọ́ oríire àpẹẹrẹ oríire àpẹẹsì. Orí ọlọ́mọ takara sálà o. Ó gbọ̀bà lóde àró, ó gbọ̀lùkọ lóde kóṣù. Orí ló gbé lékèlékè lóde kẹfún o. Orí gbé oṣù tẹ́gbẹ́ ń ṣe ilé ayé. Oṣòwò ó ti di ẹ̀jèrè. Owó bòde pàdé ajébà ọ̀nà o. Ọmọ bá mú owó tí ó pé o. Mo pé ó padà lẹ́yìn rẹ o. Àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn o. Lọ́rọ́ ní sọ̀rọ̀ mi òróró mi ti wá dé. Wọ́n pe àwẹ̀ ní oríkì. Wọ́n bá wa kí agbẹjọ́rò tó gbáfẹ́ o. Àkọ́bí porí adépajálẹ̀ lóbìnrin ni. Wọ́n lọ́gbọ́ tọ́ bí ọ̀ka. Àrìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn. Bùkọ́lá o. Ẹgbẹ́ òkùnkùn dùn ẹni ò fẹ́ kí ló fẹ́ kí o. Àrí òun wá di ilé àwọn bàbá. Àrí òun wá di ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gángan o. Gbogbo ẹni bá lọ bẹ̀ kó má ṣàfihàn o. Ìkòròdú sá nílé o. Ọmọ ẹ̀lú kú mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́ o. Ọmọ ẹ̀lú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ mọ́lẹ̀ àfẹ́ lè já o. Ọmọ
ọmọ mọ̀lẹ́ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà náà ń pẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ àṣàlẹ̀ jẹjẹ, ọmọ àṣàlẹ̀ jẹjẹjẹjẹjẹjẹjẹ bí ẹni tí ò robìnrin rí. Bí ogún bí ọgbọ̀n, àyà ń bẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wáyé má bá ti iṣẹ́ wá, kò sálábàárù ní Kòròdú. Gbogbo yín pátápátá lọ̀gá o. Ọmọ sáín, arẹwà ejò, ọmọ màmú tèmi nìkan kan. Àwọ̀ egúngún lóbìnrin lè ṣe, àwọ̀ gẹ̀lẹ̀dẹ̀ lóbìnrin lè wo. Bóbìnrin bá fojú korò, bó bá fojú korò, òrò á sì gbé lọ ní nípínlẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ akẹ́nìgbò kẹrù ó bára ọ̀nà nípínlẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ onígbò kan tájèjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ bẹ̀ yóò sì ìdẹni ẹbọra. Ọmọ sáwọ̀ ní pọ́ríkì ẹsẹ̀ o. Nínú ilé bàbá tó bí ọlọ́mọ, Olúwabùkọ́lá o. Ó sọdún èyí láyé, màmá súpà mi, màmá ṣùbò mi. Gbọ́mọgbọ́mọ ò ní gbọ́mọ sọnù lọ́wọ́ rẹ. Ojú tó fi wòran lù, àpẹ́ tó fi wòran àlùjọ. Ó ní bójú òun sunkún òkúlà gbòòlà lórí ọmọ ìkànnà oníkó oníkó òpónà. Ọba bìyẹn pátá lọ́kọ̀ọ́rẹ́ òrìṣẹ́ ẹlẹ́tì o. Àwẹ̀ ní oríkìlẹ̀ èmi ń jẹ jìrẹ́ ni mí o. Ní mí ará àṣokùn ẹ̀dújọ́ bí ọba ọmọ, ó tún dọjọ́